Bámú. Kí ni o? Kò dédé mi èmi lọmọ báwọn rádaràda hun yóò hàn àwọn máa yọjú wò nínú balùwẹ̀ tí bàbá mi tún jẹ́ baálé odidi ìlú yìí àmọ́ pé ó tutù. àmọ́ pé tutù ó sì tutù náà ni àwa jẹ́ mi ni bá mi jẹ́ baálẹ̀ ẹnìkan bá mi gé orí Bàámú sídìí ògún ni. Àbẹ̀kẹ́ èmi ò sọ tó bá wọn o. ẹ̀yin méjèèjì ẹ sì ń gbọ́rọ̀ mi bẹ́ẹ̀ ní gàgbà ọtí ẹ má ṣe ìyọnu alátiṣe èmi ló máa ṣiṣẹ́ ara rẹ̀. Kó yá máa ti ṣe ara rẹ̀ nínú orí Bàámú rádaràda ọ̀hún Bàámú. yóò wà lọ́dún òní. Àjẹ̀wọ́n àbó ògbọ́ ni Bàámú rádaràda òun ó ń yọjú ọmọ baálẹ̀ àbórípo ti ṣe tẹ́ ni. ṣé tẹ̀ gan-an ni ọmọ baálẹ̀ ìlú wa tí ò gbọ́n kankan. ṣètò ọmọ baálẹ̀ tó nídìí ọ̀hún. ọmọ kan yẹn tó bá ṣe rí ẹ̀ kélégbé tiẹ̀ ti gbé náà. ó gbé gan-an ni ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ mi ta ló ń tíá. ẹ tiẹ̀ sì á gbọ́. kí ni mo ṣe fún aráàlú tí gbogbo obìnrin kò sì ń pariwo bámú kí n ṣe fún wọn fa nǹkan tí ẹ fẹ́ yìí fi ọ̀lẹ́ mi túṣu sẹ́kọ̀ọ́ ọmọ baálẹ̀ ní tí èsì wàá rí iṣẹ́ òun gan mo kàn sí lọ́wọ́ olúbalù rẹ̀ ni ó sì ń pariwo sì kúrò ń bẹ̀ wọ́n dẹ̀ wá ń pariwo kọ̀ mí káàkiri gbogbo ìlú nǹkan tí sì fún aráàlú yọ sí ìmọ̀ kankan o àmọ́ bámú ya rèé o bámú ó ti ń sin bọ̀ díẹ̀díẹ̀ ìmọ̀ ìfojú rírí èèmọ̀ nílùú yìí. ẹ̀yin Bámú èmi ni mo ránṣẹ́ pé ọ yìí tẹ̀ mọ̀ pé ọmọ ìkejì rẹ ti ń wò mí pàkópàkó yìí yìí mọ̀ pé ọmọ dání. ṣé máa láàsì ọ̀rẹ́ mi. láàsì rẹ̀ Bámú ṣé ó yẹ kí n mọ torí rẹ wá láti odidi Èkó nítorí pé òun dànù àbàyí rú baálẹ̀ ló pè mí o baálẹ̀ ní í ṣe ni ò jẹ́ kí ìlú sinmi baálẹ̀ ní pé òun dààmú ìlú. Bámú níbo ló ti rí gbogbo ìwà pálapàla tó ń wù yìí ó sì mọ̀ pé bàbá rẹ̀ yìí tó jẹ́ ẹ̀gbọ́n fún èmi tèmi ṣe àbúrò rẹ̀ gbogbo ìwà pálapàla yìí ò sí lọ́wọ́ rẹ̀ kó tó kú níbo ni wọ́n ti wá rí tọ̀dọ̀ tiẹ̀ bàbá ń bá rí baálẹ̀ tó jẹ́ pé òun ló ní ìlú yìí níbi tọ́mọ rẹ̀ ti ń wẹ̀ ọwá lè lọ rè mọ́ yọjú wò ó Bámú tó sì mọ̀ pé baálẹ̀ ó lè ní kójò rọ̀ ó sì lè ní kí náà ràn tí náà sì ràn Bámú ọmọ àlè ni ọ́. dá lébi tó déhùn dá lébi tó déhùn bọ́ọ̀sì máa sọ fún mi pọ́ ọmọ àlè ní mí àti pé ta ló lógo tó mí nù wọn wa. Bámú níwọ náà ìwọ lógo ògo ìdílé nìwọ yìí Bámú ìyẹn ò ní pé o ti wá níyẹn báyìí o ti lè fò bó ṣe wọ ìwà jẹ́ kó mọ̀ wípé ihun tágbàlagbà fi ń jẹ̀kọ abẹ́ ìwé báyìí ló wà. àgbàlagbà ogun ní ẹ̀gàn títí báwo ẹ̀gbọ́n mi bọ̀dá láìsá àbí kílọ̀sì ẹ̀sìn pé yìí báwo la ṣe ẹ̀sìn wa gbọ́ ọmọ ọdún mélòó gan ni ọgàn. lèmi Bámú lẹ́nu rẹ̀ ìsì fojú ẹ̀ ẹ bá wo Bámú o. wo máa wọ́n tiẹ̀ ọ̀rẹ́ kan máa bẹ́jọ́ tó ń pè yìí. orí yóò pé. ó ṣe ọ̀rẹ́ mi. ṣé mi wà ní gbẹ̀yìn ní èèyàn ọ̀rẹ́ mi ni. Bámú ọ̀rẹ́ mi bí ẹyin ẹ mo wà ó mọ̀ takuntakun ni. ó ṣe Bámú bó bọ́ ọmọkùn bí ọmọkùn Bámú kọ̀yìn ẹ kí n wò ó ọmọkùn bí ọmọkùn Bámú ọ̀rẹ́ mi. Bámú níwọ ó ti bọ́ tán láyà. Bámú ìwọ ó bọ́ tán láyà. ìfẹ́ tí ń fojú ẹ̀ inú àbáyé. wọ́n sílẹ̀. ara òdìkọ̀ ọ̀rẹ́ mi kú ọ̀rẹ́ já lọ. ẹ dákun tábàdà àṣògùn mọ ẹni tó jẹ́wọ́ ọkọ màníjà gbádùn ṣé nítorí pé mo ti wá rọ̀ èmi ní Bámú sọ̀rọ̀ ṣàkàṣàkà báyìí sí orí mi o Bámú ọ̀rí mi wò bí ìran orí rẹ̀ ò pé wò ó ọtí wá ṣe tẹ́ o ṣé o wá ní gbogbo ìwà òsì pálapàla tó ń wù tẹ́mi fi ti torí rẹ̀ wá látòdìdí Èkó tí mo pa sínú àbà yìí fún alára mi níwọ̀n lọ bá balẹ̀ wípé ẹ̀jẹ̀ mi ní kí wọ́n ṣe gbogbo nǹkan tó bá ti wọ́n fún wọn Bámú ọ̀rí wo èmi àti rẹ̀ àti wá mú ẹsẹ̀ kan náà báyìí àti kì í bọ̀ ṣòkòtò àwọn àwọn ẹni tó lè lura wọn ojú rẹ̀ ọ̀bù ọ̀dọ̀ balẹ̀ dà. ẹ pé kí n gbọ́ Bámú ọkùnrin mẹ́ta ọkùnrin wà wówó ọ̀rọ̀ mi lọ sọ. lílọ ní ó lọ Bámú aláṣejù lílọ ní ó lọ Bámú aláṣejù lílọ ní ó lọ
lílọ ni ó lọ lílọ ni ó lọ Bàámú aláṣejù lílọ ni ó lọ. Ó tó ẹ̀yin obìnrin ìlú o. Ẹ̀yin obìnrin ìlú o. Àwa la nílé àwa la nílùú. Bẹ́ẹ̀ ni àwa la láyé àwa la nílùú. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ìjà mọ̀ pé òun la fẹ́ lọ gbé. Bẹ́ẹ̀ ni. Bámú ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó sì ti di dandan kójú ẹ̀ rí ohun tẹ́nìkan ò rí rí. Bẹ́ẹ̀ ni. Ní báyìí ní ìsìn ilé Bámú là ń lọ. Tí a bá báyà rẹ̀ ńlé, à á lù pa. Bẹ́ẹ̀ ni. Bá a bá bá bàbá rẹ̀ ńlé, à á nà pa. Bẹ́ẹ̀ ni. Ó jẹ́ kékeré inú ilé wọn gọlabá, à á lù pa. Bẹ́ẹ̀ ni. Ó tọ́ ló sọ Àjíkẹ́ gbogbo àwọn tá a bá bá nílé wọn báyìí gbogbo wọn la máa nà pa. Bẹ́ẹ̀ ni. Ó yá, ó ní ẹnì ṣó ń bẹ̀. Yé! Àjíkẹ́ kí la dé. Èwo nù yín ló lẹ̀ ń lóko. Orí ìwé ọ̀rọ̀ wa ni. Orí mi ò ká dá fún yín láyé. àwọn olórí burúkú ọmọ àlè.